olúmọ wọ́n ń bomi sẹ́mi ẹ̀yìn ń bomi oògùn bàbá Olúṣẹ́gun ibi apá ti bí nílé ẹni Ìjẹ̀ṣà òṣèré ọmọ nílẹ̀ òbí ọmọ ẹlẹ́ni àtẹ́ ìka ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́ ọmọ wa ọmọ bòkun ọmọ gidigbe agbóhùnbọ̀rọ̀ tilẹ̀ Ìjẹ̀ṣà bàbá wọ́n ní òbí tó bá fẹ́ ni àwọ̀sẹ́kọ̀ọ́ rẹ̀ ni èyí tí ò fẹ́ ni a ṣe bẹ́ẹ̀ á sì wọ̀dànù bẹ́ẹ̀ àwọ̀ sígbó ẹlẹ́kọ̀ọ́ burúkú àbújá ìyẹn nílé ìrọ̀ bàbá tó bí ìyẹn lọ́mọ lọ́jọ́ bòrè ní ọwá adétìpẹ́ lórí wọn funfun ni ẹ̀wù ọrùn wọn funfun ni bàbá ẹsẹ̀ wọn funfun ni sẹ́fẹ́ yìí ní ọmọ sẹ́sẹ́ fún Ìjẹ̀ṣà òṣèré ọmọ nílẹ̀ tó lóbì bàbá o ẹ̀ẹ́rì ni ogun torí kan ogun jàúsá bàbá Olúṣẹ́gun o ogun torí Ìjẹ̀ṣà ó sì já obì ogun já obì tán ogun òkú wọn lóbì lọ Ìjẹ̀ṣà òṣèré ọmọ nílẹ̀ tó lóbì bàbá mi ojú òní tì mí sẹ́fẹ́ yìí lọ́mọ lóbì kan wọ́n tìrí wọn bàbá mi ò bàbá ìgbùngbùn ẹ̀yin lọ́mọ lóbì kan wọ̀wọ̀ kiri wọ̀ ẹ̀yin lọ́mọ lóbì kan ìjásówó ọmọ gèdè agbóngbòrò nílé ìrìn bàbá tó bí yín lọ́mọ ọmọ lóbì kan ìjásówó ẹjọ́ jáwóró kan àgbẹ̀bà kan ẹjọ́ jáwóró méjì àgbẹ̀bà méjì ẹjọ́ jáwóró mẹ́ta àgbẹ̀bà mẹ́ta ẹjọ́ jáwóró mẹ́rin àgbẹ̀bà mẹ́rin ẹjọ́ jáwóró márùn àgbẹ̀bà márùn ẹjọ́ jáwóró mẹ́fà àgbẹ̀bà mẹ́fà ẹjọ́ jáwóró méje àgbẹ̀bà méje ẹjọ́ jáwóró My sister, show me camera woman o. Bàbá Olúṣẹ́gun abẹ̀ní ẹ̀yẹ lẹ́nu dúdú pàyọ́ ọlá òkìkí ọ̀gá ìgbòkú ẹ̀jẹ̀ Bàbá Olúṣẹ́gun bẹ́ẹ̀ni ọlọ́run ìjẹ́jú sẹ̀mí ìsìn tọmọtọmọ bàbá mi o ọdọọdún ni wọ́n lórí gbọ́ ọdọọdún ni wọ́n láwùsà ọdọọdún ni wọ́n lọ́mọ lórí àtẹ kẹ́ẹ̀gbọ́ kẹ́ẹ̀tọ́ kẹ́mọ́mọ́sẹ́mọ́sẹ́ àlè ọmọ ẹ̀ẹ́dì sùkúrù ìyàwó yẹ mọ́ bá mi sàmìyà. Àmì o. Wọ́n ní gbónígbó wọn ò nírú ọ̀ṣọ́ṣọ́ adémọ́lú àwùjọ àwọn kòkòrò wọn ò nírú ìkàmùdù tẹ́lúkọ́ tètè bọ̀ nìkan bá a bá sọ̀rọ̀ nípa ìrẹsì ọlọ́run tòótọ́ nílẹ̀ yìí pẹ̀lú bàbá wo gbọ́pọ̀ ojàre bàbá mi kì í bá tọ́ mi ní mi láyé jẹ́ kí wọ́n bá kú bá bá kú ní ìtàn mọ́. Ààrẹ parọ́. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday. Happy birthday to you. Happy birthday. Happy birthday to you. Happy birthday. Happy birthday. Happy birthday. Ojú èyí tì mí kíkí àràbà kò ṣeé wó. Gbogbo bínúbínú ẹ̀jọ̀wọ́ ẹ̀ ló sọ wí agbẹ́jẹ́mọ́rọ́. Torí onínú ní Bàbá Olúṣẹ́gun. Bàbá wo pápá mélòó ní ìlàyé jẹ́ oní gbogbo tó ń ṣeṣe ní ìtẹ́wọ́gbà. Ẹ̀ẹ́dì bó ṣe yá bàbá wa lókè ètò yẹn. Mama, it's my first time. Ọlọ́run a máa ṣe bí a sì máa gbọ́dún sí wọn. Bàbá yìí ojú òní sí mi. Bẹ́ẹ̀ ti ṣe lè máa ṣe. Àyè ẹ̀yìn ọ̀nì pé bàbá ọ̀yẹ́ máa bá mi sàmì lọ́rọ̀. Wọ́n máa ń adúgbò lọ́wọ́ kò fẹ́jọ́ tó fẹ́lẹ́ rẹ́. Wọ́n ní adúgbò lọ́wọ́ kò fún afẹ́nifẹ́rẹ́. Gbogbo ẹ̀yìn àgbàgbà. Bíbẹ̀ ní kẹsẹ̀ ní àyè ìwọ̀ ẹ̀ṣẹ̀ ẹ̀kú àròjì. Bàbá mi, wọ́n ní Jẹ́mùsì. Ìrẹsì ọlọ́run àlàyé tó tọ́. Ẹ̀kú àdúró tì í bàbá wa. Ọ̀pá aláàjì èmi tọwọ́ ẹ̀yìn bàjẹ́. Ó yá ẹ máa bá mi tàbí ní wíìkì. Alọ́lẹ̀! Báwo ni alọ́lẹ̀? Mo kí ẹ̀kú iṣẹ́ olúwa. Ilé ológun òyìnbó mọ́ yín lọ́wọ́ o. Ó yá ẹ máa bá mi tàbí ẹ̀. Ìyá mẹ́rin mo kí yín o. Ẹ̀dá sọ̀tà mo kí yín o. Mo tún ti bá mi àdéhùn. Ọ̀gbẹ́ àdínà ògùn aláìyá náà. Àwọn bàtà ẹ̀rù wájú mo kí
sàmì ọ̀rọ̀. Àtúbà o. Àwọn olóòtú kan ọ̀dọ́. Àwọn olóòtú kan ọ̀dọ́. Àwọn olóòtú kan ọ̀dọ́. Tó sọ̀rọ̀ ìṣe. Ọmọ lọ́jọ́ ńlá ayàmọ̀páyà lọ́kì. Ilé ìwòsàn àwọn òṣèlú polisi àlọ́ lóògùn. Ẹgbẹ́ ìlú ọmọ lọ́jọ́ ọ̀dọ́. Ọ̀gá ọ̀rọ̀ mi ọmọ àti ìdílé wọ ìjàpá ìlú owó ọ̀fà. Ìjàpá ìjàpá. Tí wọ́n ṣe àpapọ̀ àmọ́jọ́ sí. Ó ṣe ojú èdè. Ó sì ṣe ojú òṣèlú ìjàpá yìí lábẹ́ òun náà. Ẹyin bàbá mi ti tẹ̀lé kalẹ̀. Mo ti yí ẹkú iṣẹ́ olúwa. Ọ̀gá wọn sì ò ní bàjẹ́. Ó yá ẹ̀wọ̀n bá mi kàmí lọ́rọ̀. Ẹyin ìyá. Màmá mi dúpẹ́ èrò. Ìjẹ̀bú. Ọmọ lọ́rẹ̀ ni mò ń kí. Ọmọ àwùjẹ́ bẹ̀. Ọmọ ìdíyó ẹ̀jẹ̀ mọ́jà. Ọmọ lọ́sẹ̀ ọmọ ìdíyó owó. Ọmọ lọ́sẹ̀ ìṣẹ̀wájú kó o sì lò ó tó kó o ṣe kó o ṣe lù kó o ṣe sọ wọn. Ìrìn ìjẹ̀bú tó o ṣe. Màmá mi dúpẹ́ ẹ̀rọ òní tó o ṣe. Ẹ̀ẹ́dì. Ọkọ̀ wí Ìjẹ̀bú. Ó lé wọn nílẹ̀ ní wíníwíníwíníwíníwíníwíníwíní. Ó bá ti wí Ìjẹ̀bú. Àtúntò ẹ̀rọ nílẹ̀ ní wíníwíníwíní. Àyè ló gba Ìjẹ̀bú ló kọ sílẹ̀ ìtọ́jú adájẹ́ fún wa. Ọmọ tó tó wọ́n bẹ̀ẹ́ ṣe. Àtọ́mọ rẹ̀ ó ṣe òṣìṣẹ́ ilé ọmọ tó bí yé náà. Màmá yẹn ṣe ìbánújẹ́ ìdíkàyè ó yẹ máa bá mi ṣàbíọ̀rọ̀. Màmá ti dábì o. Tó bá yẹrí, olóògùn lẹ́wà. Àgbàlọ́ tẹ̀lé àgbókù àkàlà. Ọmọ ẹjọ́ pẹ̀lú wẹ̀dù pẹ̀tọ́. Ẹlú ní ti ní ẹ̀kọ́ kìí síyàn. Nínú ẹ̀jẹ̀ púpọ̀ sí ẹ̀jẹ̀ lẹ́gbàá tó yára wọn níyà. Wọ́n ti tẹ́tẹ́ mọ̀ wí. Ẹ̀sìn ìyá sì ló sára wà. Ìyá ní ẹ̀rọ bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀kú àdúró ti bàbá wa. Ìbànújẹ́ òní kàní. Ó yẹ máa bá mi ṣàníyàn. Màmá mi ọdún ní dára. Ó ṣe bẹ́ẹ̀ yìí mọ̀ kí. Ẹ̀kú kàní ní àbẹ̀wò. Ẹ̀kú wo ti dá ẹ̀kú mọ̀ fún mi. Bàbá wa yìí. Mọ́mí jí o. We appreciate you. You are the best woman. You are the best mommy. Best queen. I salute you. Happy birthday, Daddy. Ọmọ ilé ìgbésẹ̀ nílò ìpàdé. Mo kí yín. Ẹjẹ́ ìgbàgbọ́dọ̀ bàbá mi. Bàbá lóyè dé. Mo kí yín o. Àkúrú lẹ́sẹ̀. Bàbá nínú rẹ̀ èèyàn jẹ́gẹ́ ló wẹ̀ fún ọ̀sẹ̀. Bàbá lóyè dé. Ẹ̀ẹ́dì ni wọ́n ti yẹ ló ṣe. Oníṣẹ́lẹ̀ òwúrọ̀ àti oníṣẹ́lẹ̀ òwúrọ̀ àti àwọn ọ̀pọ̀ ìwé mẹ́tẹ̀ẹ̀ mọ̀lùmọ̀lù. Wọ́n ti yà láti